Eja dide fun adura. Let us rise up to pray. Eja ki a dide fun adura. Father, in Jesus' name. Rock of Ages, we exalt you this morning. We lift you high for the grace you have given us to be in your presence. We exalt your holy name even for the teaching this morning. Lord, receive our thanks in Jesus' name. We thank you, Lord Father, for that you are going to teach us, because you are going to open our understanding to your word. We exalt your holy name, O Lord Father, because our life will never remain the same again. Lord, receive our thanks in Jesus' name. We commit, O Lord, as many that are on their way coming, O Lord, that God will hasten their feet down here to be a partaker of what you have for us in your word this morning. And Lord, we commit our daddy you are going to use into your hand, O Lord, the Father, Holy Spirit, you will minister through him to our life in Jesus' name. As the word will come forth this morning, it will be under the auction of the Holy Ghost, and it will transform our life, transform our home, in the name of Jesus. The purpose why this lecture is coming up, Father, let it be achieved in our life positively in the name of Jesus. Thank you, Father, because you have done it. In Jesus' mighty name we pray. Praise the Lord. Let us sit down. Ejeke ajoku. We are all welcome to our Sunday school of today in Jesus' name. Akiwa kabo sile eko ojo isimi ti ojo to ni oruko Jesu. Last week we study something on growth with unity. And we learned a lot in that study that without unity, there cannot be growth in the church of the living God. Even not only that, even in the family setup. If there is no unity between husband and wife and children, the growth of that family, spiritually, physically, will not be okay. And when that one is extended to the church, we discover that truly we need unity, we need oneness in the body of Christ, so that the body of Christ can grow. So this morning, as we are looking into another study, I pray that what we learned last week will do us good, and we make this church to grow in Jesus' name. Amen. Amen. So if you have your pamphlet, we are looking at that study, Marriage and Family Life of Christians. It is in lesson 468. Eko 468 of the booklet. Ninu iwe ikeko wa. I want somebody in the English class to recite the memory verse for us. Afe ni kon lati yara ikeko si ede oyinbo ki won ba wa ka ese akosori wa. Especially those that might have located their own booklet and they have studied through. Ba pa julo fun awon to ye pe won ti ni iwe isaju ojo oni ti won si ti ka. Anybody? Okay, in the absence of... Okay, my sister. God bless you. Let's clap for her. What about in the Yoruba class? Near the Yoruba. Yes. Yoruba class. Ede Yoruba. Please look out for somebody that is raising up his hand. Nobody in Yoruba class. Kosi anikani ni ede Yoruba. Okay. Ki igbeyawo ki o ni ola laarin awon eniyan. Ya kete ki o si je alaileri. Ya kete ki o si je alaileri.
Nitori awon agbere ati pa saga ni Oluwa yo da lejo Eberu ori ketala ese ke Esema. God bless you. Our youth. Our odo. Yes, youth, we are listening to you. Ese akosori yin. Memory verse. Yes, who want? Okay. Is anybody raising up his hand there? Okay, if there is nobody to bail you out, maybe all of you will rise up and chorus it. Shall we all rise up? Do you have the pamphlet with you now? Open and read after the count of two. One, two, go. Thank you. God bless you. Can sit down. Children, anything for us? Okay, nothing. Praise the Lord. Hallelujah. Our text this morning will be taken from the book of Matthew, chapter 19. Chapter 19, verses 3 to 12. The first reader. The Yoruba class will be following us as we read. The Pharisees also came unto him, tempting him, and saying unto him, Is it lawful for a man to put away his wife for every cause? And he answered and said unto them, Have you not read that he which made them at the beginning made them male and female? And said, For this cause shall a man leave a father and mother, and shall cleave to his wife, and they twain shall be one flesh. Wherefore they are no more twain, but one flesh. What therefore God hath joined together, let no man put asunder. They say unto him, Why did Moses then command to give a witting of the first mate and to put her away? He said unto them, Moses, because of the hardness of your heart, suffer you to put away your wives. But from the beginning, it was not so. And I say unto you, whosoever shall put away his wife, except it be for fornication, and shall marry another, committed adultery. And whoso marrieth her which is put away, doth commit adultery. His disciples say unto him, If the case of the man be so with his wife, it is not good to marry. But he said unto them, All men cannot receive this saying, save they to whom it is given. For there are some eunuchs which were so born from their mother's womb, and there are some eunuchs which were made eunuchs of men. And there be Enoch, which have made themselves Enoch for the kingdom of heaven's sake. He that is able to receive it, let him receive it. That is verse 12. Thank you. Praise the Lord. Hallelujah. From where we have read, he's talking about marriage. Oh, sonny pie, bear. And if we look at marriage, Tabasi woe, bear. Is an institution ordained by God. It is not man-made. It's God himself that says, it is not good for a man to be alone. Therefore, I will make him as meat. Olorun funra re lo so wi pe ko dara fun eniyan lati ma da nikan wa. O wi pe nitori na emi o se oluranlowo fun. Then what is marriage? Ki wa ni igbeyawo? So we can say marriage is the joining together of a man and woman in holy matrimony. Ale so pe igbeyawo je siso okunrin ati obirin papo ninu eto igbeyawo mimo. Remember, we are looking at Christian marriage. Rati wi pe a ngbeyawo igbeyawo ti Christiani. Believers marriage. Igbeyawo ti onigbagbo. God standards marriage. Iyen ni osun igbekale si Olorun ni ti igbeyawo. So we should focus our attention on what it ought to be before a young man and a young woman marry.
Nitorina ka je ki ifojusun wa ko je pe lori ohun ti o ye ki o je gan ko to di pe odomokunrin ati odomobinrin wa papo lati gbeyawo. And since it's an only matrimony, niwon igba to ti je pe ti igbeje igbeyawo je idapo mimo ni, it should not be abused. A ko gbodo so di ibaje. It shouldn't be tampered with. A ko gbodo fowo kan. So when a man or a woman is of age, that is why marriage is not meant for underage. Marriage is meant for matured man, matured woman, matured heart. Ìgbéyàwó wà fún àwọn ọkùnrin àti obìnrin tó ti bàlágà, yẹn ni pé tí ọkàn wọn fún ara wọn gan tó ti dàgbà. And when a man get to the age to have a wife, or a woman getting to an age to have a man, yẹn ni pé tí ọkùnrin bá ti dé ọjọ́ orí tó yẹ pé ó yẹ kó ti gbé ìyàwó, tàbí obìnrin ti dé ọjọ́ orí tó yẹ pé ó yẹ kó ti ní ọkọ, there will be a sort of urge in feeling that, oh, I'm now matured, I need to get somebody that will be my partner. Nimba yini iwa ibalaga ya fara won ninu aye okunrin ninu aye obirin wi pe mo ti toju bo lati loko abi lati laya. Even our parents, papa won obi wa, they will start asking us, won bere si ni bere lowo wa, oh boy, what's the problem? Ah, omo okunrin bawo kini isoro re gan? My girl, any problem? Tabobirin ni wa ni se soro wa fun bi? It's time for you to have a man, it's time for you to have a woman. Awo ti to akoko fun lati lo, ko ti to akoko fun lati laya ke. By the time they are saying this, ni igba ti won ba ti bere si ni so eleyi, you will know that yes, it is time for you to settle down. Wa wa fun mo fun ara pe o ti to akoko fun o lati ni le dile ti re. When that urge is coming up, when that feeling is coming up, abi ni igba ti iriri ibalaga yi to ba ti bere si ni fara won, you will know that yes, it is time for me to settle down as a man, as a woman. Àwa mọ̀ pé gẹ́gẹ́ lọ́kùnrin lóbìnrin kò ti tó àkókò fún mi láti ní ìdílé tèmi. But before we move on, ṣùgbọ́n kí a tó tẹ̀síwájú, let us consider the purpose for which we marry. Ẹ jẹ́ kí a wo èrèdé tí a ṣe ń gbé ìyàwó. Because today there is a misconception, torí pé lónìí àwọn èròǹgbà tí ó lòdì ni ó wà, that marriage is just for procreation. Gbẹ́bọ́yá ìgbéyàwó wà fún pé láti kàn máa bí sí ni, just to have children from the man or from the woman, and thereafter I can throw her away, especially on the side of man. Gbẹ́bọ́yá láti kàn máa bímọ ni pé ní ìgbà tí ó bá bímọ tán a sì lé ìyàwó náà dànù, pàápàá jùlọ ó wọ́pọ̀ pẹ̀lú àwọn ọkùnrin. One of the reasons why we should marry is just that is procreation. Ọ̀kan lára rẹ̀ ni wípé láti lè gbé, pé ìdí tí a fi ń gbéyàwó ni pé láti lè máa bímọ, ó jẹ́ ọ̀kan lára àwọn èrèdí. Another reason is for purity, preservation of purity and holiness in the church and society. Èrèdí mìíràn ni fún ìwà mímọ́ nínú, àti láti pa ìwà mímọ́ mọ́ nínú ní àwùjọ. If you are of age, tí irú ẹni bẹ́ẹ̀ bá ti bàlágà, and you don't marry, tí o sì níyàwó àbí lọ́kọ, that place is telling us, we are saying that it makes for preservation of purity and holiness in the church. Pé ó wà fún láti dáàbò bo ìgbé ayé ìwà mímọ́ nínú ìjọ. When you have your wife, I have my wife, you have your husband, she has her husband, why do I need to look elsewhere? Nígbà tí mo bá ní ọkọ tèmi tó ní aya tirẹ̀, tó ní ọkọ tirẹ̀, tó ní aya tirẹ̀, kí ló dé tirẹ̀ níbẹ̀ yóò ṣe máa tún máa wo ibòmíràn. So for purity and holiness to be preserved in the church, you must marry. Pé láti dáàbò bo ìwà mímọ́ nínú ilé Ọlọ́run, irú ẹni a gbọ́dọ̀ ṣe ìgbéyàwó. Not only that, it's for partnership. Kì í ṣe eléyìí nìkan, ó tún wà fún ìdàpọ̀. Companionship. Ó wà fún ìdàpọ̀. Comfort. Fún ìtura. Fellowship. Ìkẹ́gbẹ́pọ̀. It will lead to tiredness, unhappiness when you alone you are at home.
O mama mo irewesi wa ni igba to ba ti je pe iwo nikan ni o wa nda wa. You don't have anybody to share your mind with. O ni elomiran enikeji lati ma ba tu okan re jade. What you are passing through, you don't see anybody that will comfort you. Lohun to nla koja ko si elomiran nibe lati ma tu o ninu. Even you are planning for certain things, even people will tell you that two heads are always better than one. Boya o ti e wa nseto gbero fun nkan ni papa ko si eni kokan lati ba jiroro papa mi ni a ma so fun wi pe ori mejo da o san ju eyo kan lo. Good two heads. Ori meji ti o dara. So that is why you want to marry, make sure you marry in a godly way. Idi ni to je pe ni won gba to ba fe se igbeyawo ori daju wi pe o se ni itona ti Olorun. Now, when that urge is coming, nigbati iwa ibalaga iba tin fara won, a feeling is coming, ti awon iriri yen fara won, who do you go to? Tani o wa tolo. You go to your God in prayer. O to Olorun lo re ninu adura. You pray unto him. O gbadura se. Why do you need to pray? Kini idi ti o se nilo lati gbadura? You need to pray to God because he is the author, is the originator of that institution you want to enter into. O nilo lati gbadura si Olorun tori pe ohun gangan ni oludasile olugbe kale idile ti o fe wonu re lo. So when you pray unto him, ni igba to ba gbadura si, you tell him, Lord, it is time for me to be a matured man, a man with a partner, and these are the things your word have said concerning this. O si wa so mu pe Oluwa o ti to akoko fun mi lati ni aya temi lati ni oko lati ni idile ti temi tori pe bayi ni oro re so bayi. So it is now my own time to have my wife, to have my husband. De o wa to akoko fun emi na lati ni oko temi lati ni aya temi. If sincerely you pray unto him, ni o to ba je pe roti so oko lo gbadura si, he said ask, wo wi pe bere, and it shall be given unto you. A o si fi fun o. Knock, o ni kankun, it shall be open unto you. A o si si fun o. Seek, o ni e wa, and you will find. E wa kiri, a o si re. Since it is his will for you to marry, definitely when you pray unto him to know his will for you, he will answer you. Niwon igba to ti je pe ife re ni fun o pe o gbodo se igbeyawo dandan ni fun lati pe ni igba ti o ba bere lowo re ohun yo si fi fun o. Then when you pray unto him, nigba to ba gbadura si, how will he answer you? Bawo ni yo se da Olorun? Answers can come through revelations. Idahun le wa nipa ifihan. Answers can come through dreams. Idahun le wa nipa ala. Answers can come through infilling that it will be impressed upon your heart that yes, this individual is my is the will of God for me. Idahun le wa nipa pe boya ki a kon fi nkan si Olorun to je pe a wa gege bi ni a wa ni okan re a si wa nibe ti Olorun a ma fi da oloju ninu okan re pe eniye ohun ni fun o. It can even come through messages in the church like this. O ti le wa nipa oro Olorun bo ba se njade bayi. Like when I was to marry, when I was to know my woman, the first day I saw her, that it dropped in my heart that this is the woman. And it can come also through that still voice. So when you are praying to God, just make your heart, your mind open. Ni igba to ba wa gbadura si Olorun ri daju wi pe o se okan re paya fun Olorun. But when we are doing this, won ni igba ti a ba nse yi, there are certain pitfalls to avoid. Awon kankan wa ti a gbodo kiyesi. You don't preempt God. O gbodo ma gbe nkan saju fun Olorun. If you preempt God, to ba gbe nkan saju fun, that well, this is what he will do. Pe to wa so pe ohun ti a ko se leleyi, and you undo it yourself. O wa ti o ti dawole fun ara re. You are now going to him in prayer. O wa se wa nlo si waju re fun adura. What you are saying is, well, God, I've picked up this woman, I want you to rubber stamp it. Ohun ti o kan so fọlọrun ni pe mo ti mu arabinrin yin na o sa kan ba mi fun tete ni. How do they do this? Bawo lo se nse eye? They will have, even the woman could have been staying in their houses, and they are now praying, God, this is the woman. Tell me whether she's the one or not. You've already picked what you want. You just want God to rubber stamp the woman or the man for you.
boya oru obirin be o si wa ninu ile o tin gbe ninu ile won o se wa mu lo to olorun lo pe oluwa se ohun ni abo ohun ko o ti mu fun ara re na o kan mu to olorun lo pe sa ba nfo tete fun mi. Such a method is wrong. Iru iru be kale be o lodi. It's a pitfall that as a Christian, as a true child of God, we must avoid. O je awon ona ti ko dara ti agbodo kiyesi ara lori re. Another thing you should avoid is idol in the heart. Oh, mero ti agbodo kiyesi ara lori ni oresa ninu okan wa. The woman I want to marry. Iye obirin ti mo fe fe. Must be tall. O gbodo ga. Fair in complexion. O gbodo pupa. Robust. O ko sanra. Or lean. Tabi ko tirin. Devil is somewhere. Satani wa nbi kan. He's listening to you. Wo nteti si o. And let me tell you something this morning. Je ki so nkan kan fun o ni owuro yi. When you are of age to marry. Ni igba ti o ba ti gbalaga lati din oko abaya. Devil is closer to you than ever before. Satani wa sumo tipe tipe ju tateyin wa lo. Because he will have seen your future. Tori pe a ti ri ojo waju re. And he want to destroy the future. Wo si fe pa ojo waju yi run. And without giving you his own candidate, that future will be fulfilled. Ti ko ba wa fun o ni eniyan ti re ojo waju yi a ni imuse. Devil comes, thief comes to do what? To steal. Sa esu wa lati se kini lati ji. To steal your joy away. Lati ji ayo re ni. When he gives you your own his own candidate. Nigba to ba mu eniyan ti re wa. Thief devil comes to do what? To kill. O le ma wa kini lati ji lati pa. To kill your hope. Lati pa ireti re. Of eternity. Ti aye raye. Not only that. Ki se yi nikan. He comes to destroy. O wa lati parun. That family will be destroyed completely. Idile na yo wa parun patapata. So when you are that is why it is necessary, it is compulsory for you to really pray, seek the face of God. Idini to se pe o kan dandan fun o pe ki o gbadura ki o wa oju Oluwa. And avoid all these pitfalls that we are mentioning, that is idol in the heart, then allow a parent to choose for you. Idini ti a se menu ba awon nkan ti a gbodo kiyesi ara le lori pe ki a ma sobo sinu re ki a si ya kuro ninu orisa ninu okan ka si ma gba obi laye lati yan fun wa. To your parents. Si awon obi. The woman is okay. Obinrin yen o dara. The man is handsome. Ah, omokunrin yen rewa gan. Worry about the heart. Bawo ni okan re. Can your parents see the heart? Si awon obi re le ri okan re. Can they see the future? Se won le ri ojo waju. Who can see the heart of every man? Ta lo le ri okan gbogbo eniyan. The heart of every woman. Wo kan gbogbo obinrin okunrin. Who can see the future? Ta lo le ri ojo waju. Your parent or God? Olorun tabi awon obi re. I'm asking us this morning. Mo n bere lowo wa lowuro yi. Your parent or God? Se awon obi re ni tabi Olorun? Then when it is time to marry, who should you go to? Ni igba to ba wa to akoko lati gbe yawo, ta lo wa ye ki o to lo? It shall be well with us. Yo dara fun wa. Those of us that have married. Afun awa ti o ti gbeyawo. And the marriage is shaking. The foundation is shaking. Ipinle gbeyawo yi o wa mi. We are enduring instead of enjoying it. Sugbon akon. Whereas we are supposed to enjoy marriage, we are not supposed to endure marriage. Ni wa igba to je pe ye ki a ma gbadun re ni ki se pe ki a ma mu mora. I told you that when you get to that age to marry. Mo so fa pe ni igba ti a ba de ipele yi lati gbeyawo. Devil is closer to you more than ever before. Satani so mo ju tateyin wa lo. During my own time. Ni akoko ti temi. The youngest of my uncle's wives. Aburo. My uncle. Egbon mi. My uncle. Egbon. Dad mi. Egbon baba mi. Iyawo e kekere. The junior wife. He has many wives. Tori pe won ni iyawo to po. Will be asking me. A ma bere lowo mi. Oko wa. Ta lete e fefe akan ti ere nikan kan pelu yin. Ama we pe we saying that our husband, I've not seen anybody with you. I was even when I was in school, whenever I came home, she would be asking. Timba ti wa sile won ma bere lowo mi. I will tell her, no problem, when it is time I will tell you.
Mama so fun pe ko si wahala to ba ti takoko ma je ke mo. You know, I thought it's just a joke. Emi ro bo ya ere lo fin se. Then in the dream I will have a day whereby she will come again. Ninu ala ma tu wa ri won ta tu wa. More than 2-3 times. Be meji se meta. Who do you want to marry? We don't even see anybody with you. Because that time I was morally righteous. So one of the occasions she came. I said, where are you asking me? She said, the person I want you to marry is selling clothes down the street there. I said, okay, no problem. Anybody that comes home with pregnancy, that is my wife. Lo and behold, I thank God that I did not fall victim of that plan. Mo dupe lowo Olorun wi pe mi o subu sinu eto yi. Today I will have been a miserable man. Boya loni mi o ba ti di abosi okunrin. Because when they give you wives or husband, you are finished. Tori pe ton ba fun o ni aya tabi oko lati owo ti won, iru eni be o ti tan fun. There is no way you will fulfill the plan of God for your life. Ko si bi iru eni be se fe ni imuse eto Olorun fun aye re. So that is why we must avoid us all these pitfalls. Edi ni to je pe agbodo yago fun awon ohun ti o le gbe ni subu won yi. Now you have prayed through. Nisi o ti gbagba yori adura. You have known the will of God in marriage. O ti mo ife Olorun ni ti igbeyawo. What's the next thing? Kin wa le oku? You go to your pastor. Let me localize it. You go to our Father in the Lord. Inform him. Lo so fun won. Go to our mother in the Lord. Lo si odo awon mama wa lo ru wa. So fun won. Then they will direct you go to marriage committee. Won wa to sona pe lo si odo awon igbimo. In the marriage committee they will interview you. What steps you have taken to know this man, to know or this woman as your life partner. Even your Christian experience, they will ask you. Are you born again? Because the church will not be happy to match you together today, and tomorrow they are hearing about adultery, they are hearing about evils. Tori pe inu ijo oni dun lati pe ki won so yin po leni ko wa di lola ko ma wa gbo nipa iwa baje laarin yin pe e nse pa nsaga ni tabi awon iwa ibi kan to nje jo jade. So if they are satisfied with your Christian conviction and profession, then if you are a man, if you are the man that came or the woman, they will say, okay, you hold on. They will call that partner. If you are a man that comes, they will tell you, okay, we will call the woman that you have said, you have seen your will to. We will ask her whether she too, she's been praying. The revelations God must have revealed unto her. Thereafter, if the woman to say, oh, I've been praying. What are the things you have seen so far? Oh, I've seen this, I've seen this, I've seen that. Okay, how about your Christian life? If everything is okay, then it will be then that they will say, okay, my brother, go and propose to her. Nigba siro eni be to ba je pe okunrin ni eni to gba gba yori adura to wa si igbimo won wa so mu pe okay won a fi oro woro lenu wo fun ire eni to so pe ohun ri yen won a wa tu pe ire eni obirin ye won a tu foro woro lenu wo pe ti o tin gba adura lori nkan bayi ni abi awon efi won wo lo ti ri isipaya wo lo ti ri abi kini awon nkan ti olorun ti ba o so to ba ri be won a de wa tu wa pe iru okunrin won a bere pe igbe aye kristiani re bawo ni o se ri pelu. Why will the marriage committee do all these things? If it's a man that goes to them and the woman is still in school, like is a student,
They will tell you the steps to take, to wait for her, depending on the level that that sister is in the school. To ba je pe okunrin ni eni to kori to lo ba igbimo ni ti obinrin yin si wa ni ile iwe giga won awon igbimo igbeyawo won wa so igbese ti ro okunrin be yo gbe yo dale lori ipele ti ro obinrin be ba wa ni ile iwe giga won so ya koko ti a fi duro abi ati awon ipele nkan ti yo se. So when as a man you have proposed to her, then they will now tell you that, okay, what's the result? Is the woman, what answer did she give you? Nigba yin wa se wa so fun okunrin pe ki o lo danu ko ru obirin be ki o lo so fun nigba to ba so fun a si pada wa ba igbimo pe esi bayi ni o fi fun. So if the woman says yes, then we go further. Ti obirin ba so pe be ni won a tesi waju. But if she says no, to ba ni rara, the MC, the marriage committee, will tell, well, go and pray more, maybe along the line conviction will come upon you. Won ni pe ki ro okunrin be ko lo tesiwaju lati ma gbadura boya ni iwon gba to ba tin gbadura lo Olorun a fowo to Olokan. But we discover something. Sugbon wa sawari nkan kan. In some cases, ni awon ipele miran, some of our sisters, some of our spinsters, awon obirin wa awon opon obirin, when the man goes to them, ni igba ti okunrin ba to won lo, what type of car is he using? Iru oko wo lo nlo? What type of accommodation is he living in? Iru ile wo gan lo ngbe? Is he in a three bedroom flat? Se yara olojo meta ile olojo meta ni? Or face me, I face you? Tabi yara koju si mi koju si? What type of job is he doing? Iru ise wo gan lo nse? What's his qualification? Is there that certificate? Is he having higher institution certificate? Se o ti ekawe gan, se o lo si ilewe giga gan sha? I want to tell you this morning, mo fe so fun olowuro yi, all these things are not relevant this time around. Iru awon kan wonyi ko ye rara. What is relevant is this man the will of God for me? Ohun ti o kan dandan to se pataki ni pe se okunrin yi gan se ife Olorun ni fun mi? Is this woman the will of God for me? Se obirin yi se ife Olorun ni fun mi? Our daddy in the Lord, in fact he has given us everything we need to know concerning this area. Àwọn bàbá wa ní Olúwa, wọ́n ti fún wa ní àwọn ohun gbogbo tí a nílò láti mọ̀ ní orí nǹkan yìí. He gave us his own example when he was to marry. Wọ́n fún wa ní àpẹẹrẹ tí wọ́n ní ìgbà tó fẹ́ ṣègbéyàwó. That they were very rich, isn't it? Pé wọ́n jẹ́ ọlọ́rọ̀ lọ́pọ̀lọpọ̀. That they were even telling our mommy that this is the man you want to marry, he will spoil you with money. Pé wọ́n tẹ̀ ń sọ fún àwọn màmá wa, àwọn èèyàn á pè wọ́n sẹ́yìn pé ṣé ọkùnrin tẹ́ fẹ́ fẹ́ leléyìí, á fowó bá yín jẹ́. But when that conviction was there, ṣùgbọ́n nítorí pé ìdánilójú yìí wà níbẹ̀, that this is the will of God for me, pé ìfẹ́ Ọlọ́run rèé fún mi, they did not look at those sides. Wọn ò wo àwọn nǹkan wọ̀nyí. They were focused. Wọ́n ní ìfojúsun. And today, lónìí, are we not witnesses? Ṣé àwa kò jẹ́ ẹlẹ́rìí bí? So shall your own too be in Jesus' name. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni yóò rí fún olórúkọ Jésù. Now, when the woman says, yes, you are my will, ti obinrin ba wa so pe be ni iwo ni ife Olorun fun mi, or the man says, yes, you are my will, abi okunrin na wi pe be ni iwo ni ife Olorun fun mi, let me correct something this area. E je ki tu awon kokan se ni bibaye. When as a woman you are praying to know the will of God in marriage, gege bi obinrin to n gbadura lati mo ife Olorun fun igbeyawo, when God reveals unto you, ti Olorun ba ti fi won, take step, positive step immediately. Gbe igbese ti o tona lesekese. But some women will say, I'm feeling shy. Ṣugbọn obinrin miran wi pe oju n ti mi. They will say, I'm the one that goes to him. A wi pe mi ni eni to lo koko lo ba. Whereas it's man that's supposed to go to woman. Niwon igba to je pe okunrin lo ye ko wa ba obinrin. That is worldly standard. Iyen ni igbekale sinu aye. Godly standard, if you are the one, whichever, whosoever, if it's a woman, it's a man, take step, go to our father and the Lord, go to our mother and the Lord, they will tell you what to do next. To ba je pe lokunrin ni lobirin ni lo koko ri ni gbe igbese lo sodo awon baba wa, lo sodo awon mama wa, won to e sona igbese ti o gbe le to tele. So after the proposal, leyin ibara eni soro, what follows? Kini yo tele? Parental consent. Awa kan si ifowosi tobi. Because without that,
Church will not join you together. Without that, that marriage will not be an holy matrimony. It will just look like somebody you met outside along the street or wherever, and you pick her, come to my house, I want you to be my wife. The man will take the woman to his parents. The woman will take the man to her parents. To do what? To gain their consent. After that, what follows? The marriage committee will now arrange for how you will go into courtship. Those of us that have married not in this way, don't worry. The Lord knows. That is why maybe you will be thinking, but all these things, I didn't undertake it. That is why we used to tell our youth today that you have privilege. You have every opportunity to have a married, happy home in your life. Boya fun awon to je pe won ko gbe igbeyawo ti won ni iru awon ilana ti a la sile yi e ma se je ki okan yin ko baje bi ko pororo idini ti a se so fun awon odo wa wi pe won gbodo gba agbayori adura lati tele itoni olorun lati le ni idile alayo. If you allow God to start your life with you, there won't be any regret. Ti o ba gba Olorun laaye lati bere idile re pelu re oni kabamo. Those of us that are enduring today. Afun awa to je pe a kon mu mora ni. Don't worry. E ma se je ki okan yin damu. God is on the throne. Olorun wa lori ite. And such homes that Lord will intervene in the situation in Jesus' name. Amen. Iru idile be Olorun yo da si ni oruko Jesu. So the marriage committee will tell you as a man, when you are going to your wife's parents, to your in-law, the way you should go, what you should take along, the way you should appear. I remember during my own time, that's why I said this, our youth, they are opportune. Mo rosi be ni akoko temi tori pe awon igbimo ko mi awon igbimo igbeyawo won a to sona gba bi o se lo si idile si lo ba awon obi eni ti o fe fe awon nkan ti o mo dani bo se rin lo sibe mura iru mura ti o mo lo sibe tori ni akoko temi mo rosi ni igba ti a fe se ti mo fe lo sugbon ni akoko yi awon odo wa won sorire lopolopo. When she was to take me, that we didn't marry in the church. I just put on one shirt. A trouser. She looked at me and said, "Where are we going?" We are going to your parents now. She said, like this. But I've never worn native before. Mi o wo aso ti bile ri. I don't even have. Mi o ti e ni ni. I didn't have. Mi o ni. He say by the time she take me to her father, the father will look at, and the father is a sociable man. Ngba won so pe ngba ta won ba ma fi mu mi de odo baba won bayi, baba won de je ni to gbajumo. He say, "Where did you get this student?" A wi pe bo lo ti ri akeko yi. The student you want to marry. Akeko lo fe fi gbe yu fe fe. But we thank God for everything. Today I have native to wear. That is why I said, don't consider the present situation in which that man is or that woman is. All you need to do is to believe in God to make sure that it is the will of God for you. So after the parental consent now, courtship starts. What is courtship? Courtship is the period between the time you knew the Lord and the time you get wedded. Ibaripo je akoko igba ti e pade ti e pade ati igba ti e se igbeyawo. This time, ni akoko ye, prayer is very, very essential. Adura o se pataki.
Both the brother and the sister, you pray very well. Ati arakunrin o ati arabinrin o won nilo lati gbadura dada. Maybe you are asking, why do I need to pray again? Boyo o tun bere pe kini mo tun ma gbadura fun? After all, it's the will of God for me. Ja se bi o je fi Olorun ni fun mi. I don't need to pray again. Mi o nilo adura mo. It's more than that. O ju be lo. This time now, you now start telling the Lord, this man, this woman, I want to know everything concerning him. The type of person he is, the type of person he will be or she will be. Because it's only God that knows the future. You don't know the future. And if you pray earnestly unto the Lord, you will know everything about this man, you will know everything about this woman. The period, time of courtship is a time of knowing more about this man, this woman. Not only that, it is another time of preserving purity. Oje akoko mimo okunrin yi daradara mimo obirin yi daradara ati akoko dida obobo iwa mimo. Some people, they will tell we are in courtship now. Awon elomiran so fun pe a se bi a wa ninu ibarinpo. I can do anything I like with my, it's already my wife, it's not your wife already. A ma so pe mo le so to ba wun mi pelu re ke se bo ti diyawo mi ko ti diyawo re. This time is to pray. Akoko yi wa fun adura ni. This time, even if you, anyway, depending on how you want to do it, you can fast, you can do anything, so that God can reveal to you his mind concerning the future, the everything about this man. O le gbo le wa ni o le gba we pelu re gan pelu adura yi pe ki Olorun ko le fi won ojo waju oru okunrin ya to birin yi. When you pray like that, to ba wa gba adura, and God reveal everything concerning this man unto you. Ti Olorun si fi ohun gbogbo nipa okunrin yi han. If there is anything demonic, ti a ba ri ohun to jomo ti okunkun, if there is anything that can lead to problem in future, ti a ba ri ohun ko ohun to le yori si isoro ni ojo waju, the Lord will reveal unto you. Olorun yo fi han. And when it's been revealed, to ba Olorun ba wa fi han, you go back to marriage committee. O pada lo si odo igbimo igbeyawo. Look at what God revealed to me about this man. As a result of this, I don't think I can continue. For instance, if a man is an eunuch, and it is this time you will find out everything. Because if that marriage is consummated on that falsehood, that marriage will not stand. Tori pe ti igbeyawo yi ti a ba wa gbe kale lori ohun ti ko to yi iru igbeyawo be ko le duro. Or is having a demonic problem. Tabi pe o ni isoro ti okunkun. That problem will be dealt with first before you go further. Isoro yi a ni lati koko koju re na ki a yanju re ki iru eni be ko to tun tesiwaju. And I thank God for this church. Mo si dupe lowo Olorun fun ijo yi. Thank God. That is why we said you must see our father in the Lord first, or our mommy in the Lord first. Ide ni ti a se so pe oni iru eni be nilo lati koko ri awon baba na tabi ko ri awon mama na. Then you continue. Awa tesiwaju. Just for a period of time. Fun igba die. You ask questions. A bere bere. You plan during courtship. Ni akoko ibarepo ye o ma seto. Money management. E lati se akoso owo. How do we manage our resources when we get married? Ni igba ta ba se igbeyawo bawo la se sakoso eto isuna wo wa. How do we handle our relations, our in-laws? Bawo ni a o se ma se pelu awon ibatan wa. How do we bring up our children? Bawo ni a o se ma to awon omo wa. How many children should we even have? Omo melo gan lati e fe bi? Where this area? Ni ipele yi. God knows what God knows how and how many. Olorun ni o mo ona ati iye. Like my own case. Ni ifun ipiru ti temi. After giving birth. Leyin igba ti a ba bimo. Myself, we have concluded. Awa ti pinu pe.
that we are okay. O ti te wa lorun be. My mother called me one day. Mama mi wa pe mi lojo kan. Oh boy, come. Wa. I hope there's no problem. Mo che ko si soro kankan sha. I say, what is it, mama? Amo ni kilo de mama. Is it your wife that says she doesn't want again, or you are the one? Se yawo re lo so pe won obi mo mo ni tabi wo lo ni o fe mo. I say, we are okay with what we have. Amo wi pe o te wa lorun pelu awon ta ti bi. She said no. O wi pe rara o. This woman, as I see her, obinrin bi mo se wo, he get plenty picking for his stomach. Omo si nbe ninu re. And if you don't allow her to bring out everything, ti o ba si wa faye gba la ko bi jade, it will be causing stomach trouble for her. A ma je ki nu run o. I say, ah, mama the doctor. Mo wi pe mama onisegun. Praise the Lord. Hallelujah. So now, so if you have, this is the time for you to agree. Akoko re fun yin lati jo fowo lati jo pinu papo. But if God says no, ti Olorun ba wa so pe rara, you have no choice. Iru eni be ko ni ko ni fun lati yan. He knows the future. Tori pe ohun ni o mo ojo waju. You don't know anything. Iwo o mo ohunkohun. And he shall be well with us. Yo si dara fun wa. So the scripture says you should continue to replenish the earth. Bibeli wi pe ki a ma bese ki a ma re si lori ile. So that nobody will say, it's our pastor that says we must agree. It's two, it's three, it's four. No. So nitori na ko ni se ani keni ta so pe a oluso agutan wa ma lo so fun wa pe meji ni o meta merin ti to. Rara. He shall be well with us. Yo dara fun wa. He shall be well with us. Mo pe yo dara fun wa. So these are the things you iron out during courtship. Awon nkan wonyi ni e o jiroro le lori ni akoko ibarinpo. Even during that time, you will know, oh, my wife, will you further your education? Or my man, will you still further your education? So all these things, you will iron them out, you put them into writing, and the two of you will sign, so that tomorrow, when there is conflict, you can easily refer. It's like a constitution. My dear, remember during courtship, we agree on this thing. So why are you now deviating from what we have agreed upon? Iru akoko ibarepo ina le o si mo boya iwa ya mi se o si ma kawe si abi oko o si ma kawe si to ba se je e o jo towo bo we e ko sile e jo towo bo tori pe to ba di ojo waju ti ruke ru do ba fe sele lori e e le gbe we jade wi pe a se bi ajo fowo si we ni ajo fopo hun papo lori e ni. I said money management. Mo so nipa ti eto sinawo. Some couples, they will say, well, we will have joint account. Awon idile miran awon wa so pe awon ni ile fowopamọ kan la won ni. Some will say, no, I will operate my own, you will operate your own. Sugbon awon miran wi pe oko ni ti ayawo na mo ni temi. All this will be discussed during courtship. Ni akoko ibarepo ne o ti just jiroro lori eleyi. And you agree. Ya o si jo fohun sokan. So that tomorrow there won't be conflict. Pe ni igba to ba de ola ko ni si wahala. After the period of courtship, leyin akoko ibarepo ye, then you will go further. A o wa tesiwaju. What's the next thing? Kini ohun ti o tele? Engagement. Idana. During this engagement, ni akoko idana ye, the man will collect engagement list. Oko yo gba iwe ti idana. And in that list, they are shouldn't, you remember, we are talking of Christian marriage. There shouldn't be anything unscriptural. Anything sacrificed to idol should not be included in that list. But those of us that are from unbelieving, maybe parents, they will tell you, what are you talking about? This one I must collect. That one I must collect. Sugbon fun awa to je pe awa lati odo awon obi to je pe won ko ti igbagbo a ma so pe kini kan to nso eleyi mo gbodo gba to won mo gbodo gba. I must collect so number of cartons of beer. Mo gbodo gba awon carton beer bayi. So number of cola nut. Aya obi bayi ni ma gba. All these things are not scriptural. Gbogbo awon kan wonyi ko ba bibeli mu. And prayerfully. You may not, on your own, as the woman, you may not be able to confront them.
gẹ́gẹ́ bí obìnrin o lè má lè kojú wọn. But when you pray, ṣùgbọ́n ní ìgbà tó bá gbàdúrà, the heart of the king is in the hand of God. Ọkàn ba ó wà ní ọwọ́, ọkàn ìjòyè wà ní ọwọ́ Ọlọ́run. Prayerfully they will consent to what you want and it shall be well with you. Ní pẹ̀lú àdúrà wọn á sì fọwọ́ sí ohun tí o bá fẹ́ yóò sì dára fún ọ. Now after the period of engagement, lẹ́yìn àkókò tí ìdáná, that is the time dowry will be paid. Ní àkókò yìí ni wọ́n á san owó orí. This is another area. Ìpele mìíràn tún rèé. If that dowry is not paid, tí owó orí tí wọn ò bá san owó orí yìí, that marriage is not conclusive yet. Irú ìgbéyàwó bẹ́ẹ̀ kò sí ìkún. So if we are here this morning, tó bá wá wà níbí lówùrọ̀ yìí, and dowry has not been paid as a woman to your parents, pé gẹ́gẹ́ bí obìnrin wọn ò tí san owó orí rẹ sí ọ̀fún àwọn òbí rẹ, your marriage has no record in heaven. Ìgbéyàwó rẹ kò ní àkọọ́lẹ̀ lọ́run. And that is why you need to take steps. Ìdí ni tó jẹ́ pé o ní láti gbé ìgbésẹ̀. To make sure that you normalize things. Pé kí o ṣeun gbogbo ní ìlànà tí ó tọ́. If you look at how Isaac got Rebecca, everything was paid. Tàbá wo bí Isaac bó ṣe gba Rebecca, ohun gbogbo lọ bó ṣe yẹ kó lọ. The servant of Abraham went with so many gifts to Rebecca's parents. Ọmọ ọ̀dọ̀ Abrahamu ó lọ sí ìdílé àwọn sí ìdílé bá òbí Rebecca pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn. So therefore we are Bible believing church. Nítorí náà a jẹ́ ìjọ sí oníyìn rere tó gba Bíbélì. Our marriage must be scriptural. Ìgbéyàwó wa ó gbọ́dọ̀ jẹ́ èyí tó bá Bíbélì mu. And when this is done, nígbà tí a bá ṣe eléyìí, it shall be well with us. Yóò dára fún wa. And those of us, if you don't know how to go about it, ọ̀pọ̀lọpọ̀ tá ò bá sì mọ ọ̀nà tó yẹ ká tọ̀, see our father in the Lord. Ẹ rí àwọn bàbá wa ní Olúwa. Or you can even see the marriage committee. Tàbí kẹ rí àwọn ìgbìmọ̀ ìgbéyàwó. They will guide you as how to handle it. Wọ́n á tọ́ ọ sọ́nà bẹ́ ó ṣe ṣe. And it shall be well with you. Yóò sì dára fún ọ. I say it shall be well with you. Mo wí pé yóò dára fún ọ. Now, during wedding, ní àkókò ìgbéyàwó, there are some questions you will ask yourself. Àwọn ìbéèrè kan wà tó bí ra rẹ. Whether through these questions you will know whether your marriage will have the blessings of the Lord or not. Pé bóyá nípasẹ̀ ìgbéyàwó rẹ yìí, pé ìgbéyàwó rẹ ṣé yóò ní ìbùkún Ọlọ́run tàbí kò ní ní. Even during the engagement, the same thing. Pàápàá ní àkókò ìdáná bákan náà, ó béèrè ìbéèrè. Because what we discover is that during engagement, worldliness is always demonstrated. Torí pé ohun tí a ṣàwárí ni wípé ní àkókò ìdáná yìí, àwọn ìwà sí ayé ó máa ń fara hàn níbẹ̀. You can imagine, even the name of Jesus has become nothing now. Gbogbo ó yẹ kó yà ọ́ lẹ́nu pé orúkọ Jésù gan wọn ti wá sọ ọ́ di yẹpẹrẹ. Telling lies. Wọ́n máa purọ́. It's at random. Wọ́n máa purọ́ jọ. Aeroplane is coming from America. Ọkọ̀ bàálù ń bọ̀ wá láti America. He's bringing something down for us here. Ó ń gbé nǹkan bọ̀ wá fún wa níbí lọ́wọ́lọ́wọ́. It's all lies. Gbogbo rẹ̀ irọ́. Liars, they will have their part in the lake that burneth with fire and brimstone. Àwọn òkùrọ̀ kẹ̀dẹ̀rì wọn á ní ìpè tí wọn ní ọ̀run àpáàdé ibi tó ní iná tí ó ń jó. They may be saying, his own is always fire. That's what the scripture says. Wọ́n lè máa sọ pé gbogbo tí ọ̀gbọ̀njọ iná lọ, ohun tí Bíbélì sọ rèé. Now, these questions you must ask yourself. Ìbéèrè yóò gbọ́dọ̀ béèrè lọ́wọ́ ara rẹ. How godly or worldly is my dressing and spending during engagement and wedding? Pé báwo ni ìwọṣọ àti ètò ìnáwó mi ṣe jẹ́ ti ìwà bí Ọlọ́run tàbí ti ayé tó? During my engagement and my wedding, how wasteful or how watchful or wasteful am I? Pé ní àkókò ìdáná tàbí ìgbéyàwó mi, báwo ni mo ṣe jẹ́ fi nǹkan ṣòfò sí tàbí pé bóyá mo ṣe àkóso rẹ̀? In my wedding, ní àkókò ìgbéyàwó mi, who will be glorified? Ta ni yóò gba ògo? Will it be Christ or self or the flesh? Ṣé Kristi ni yóò gba ògo bí tàbí èmi tàbí ẹran ara? These questions you need to ask. Àwọn ìbéèrè yìí ló yẹ kí o béèrè. Another one is, will I be sad or happy should Christ come on my wedding day?
Ibere miran ni wi pe se ma layo tabi ma banuje bi Christi ba de lojo igbeyawo mi. Ask yourself these questions. Bere awon ibere yi lowo ara re. And those of us that have married, ati fun awa ti o ti gbeyawo, the way we relate at home, bi a se n bara wa lo ninu ile, if Christ should visit my home, ti Christi ba be idile mi wo, will he be happy with me or sad with me? Se inu re a dun si mi tabi iya banuje si mi? The Lord will help us. Oluwa yo ran wa lowo. And he shall be well with us. Yo si dara fun wa. Now marriage is being celebrated. Nigba ye asa ajoyo igbeyawo. Wedding is being consummated. Won wa ti se igbeyawo. Christian family life starts. Now another time, another period of learning is commencing. Akoko ikeko miran ti wa bere baye. You need to study, know who this man is again. Onilo lati tun wa ma keko ma wo pe ta ni okunrin je. How will I relate with her? Bawo ni ma se ma ba lo. How will I relate with him? Bawo ni ma se ma ba lo lokunrin lobirin. First Peter chapter 3, there he saying that men, we should deal with our wives with what? With knowledge. Wo si ve Peteru kidori keta o so nibe pe awa okunrin pe agbodo ma ba won ko wa lo pelu oye. Patience. Suru. Why? Kennedy. So that your prayer will not be hindered. Pe ki adura re ko ba ma ni ide na. I think we need to look at that. A nilo lati ka. First Peter. Ipe Peteru kini. So these are the areas some men are really punishing themselves. Awon agbe ni agbegbe yi awon okunrin miran won fi aja ara won. First Peter chapter 3 verse 7. Are we there? Maybe she ati she. Read it out. Be gege eyin oko e ma fi oye ba awon aya yin gbe e ma fi ola fun aya bi ohun elo ti ko lagbara ati pelu bi ajumojogun ori ofe iye ki adura yin ki o ma ba ni idena. Can you hear that now? Jale gbo. When you don't honor your wife, ti o ba bo ola fun aya re, how do you honor your wife? Bawo lo se ma bo ola fun? You don't beat your wife. Oh, God, no. You don't insult your wife. Oh, God, outside, man, sorry. Even in the presence of the children. You honor them. They will reference you. They will submit to you. But I'm not saying until when she is submissive to you, that is when you will honor her. No. Mi o so pe ti gba ti o ba ti jowa ara re fun o to teriba fun o lo se ma bo ola fun rara. You live together as Christians. O ma jo gbe po gege bi Christians. As believers. Gege bi onigbagbo. So all this you need to know. Your wife, what does she need? What does she want? What will I say that will make her not to be happy at all? Nigba yi na o mo pe nkan bayi ni kini nkan ti aya mi fe kini nkan ti oko mi fe kini mo ma ba so igba yi la o ma mo iwa ara wa. And this time around, ni akoko ye, you keep in-laws at bay. A o je ki awon ana e o jina si won die. Ma, you will leave your father, you will leave your mother and do what? And cleave to your wife. Pe okunrin o fi iya ati baba re sile wo si dapo mo aya re. We are not saying you should abandon them. A o so pe boya ki o pa won ti. No. Rara. But they should not interfere in the affairs of your family. Sugbon won ko ni eto lati da si oro idile re. And as a man, gege bi okunrin, when your in-law is visiting you, ni igba ti awon ana re ba wa be owo, you take care of them. A toju won. It's normal. Go ribe. Take care of them. Ma toju won. And you wife. Ati waya. There shouldn't be any occasion to be in a secret corner and be discussing with your mother. Ko gbodo si akoko kan to je pe wa wa ni koro pelu mama re lati ma jiroro. You keep your husband in the sitting room. Wo fi oko re sile ni ile igba yara igbalejo. But if it happens so. To ba wa sele be. When you finish. Ni igba te ba se tan. Discuss with your husband. O ni lati jiroro pelu oko re. These are the things my mother was telling me. How do we go about it? How do we do this? How do we do that?
Pe awon kan ti ya mi ba mi so re o bawo la se se bawo la se se myself and my wife emi ati aya mi our mother mama re there was a day she was saying you better leave them if you ask her now my daughter whatever she says that's what you will hear from the husband so where are we better leave them awon so pe to ba bere nkan lowo re nisin ohun to ba so fun to ba so lo bere lowo oko nko wo na lo gbo lene o kuku dara kan rara fi won sile we always agree tori pe a ma fi ohun sokan on issues lori awon kan not only that ki se yin nikan I think it is that love that brought the two of you together mo do de ife yi gan lo mu eyin mejeji papo but unfortunately what do we see today sugbon o se nla ni pe ki la nri loni the two of them will come together awon mejeji won a jo papo after a number of issues leyin be omo melo kan that house will start drifting ile ya bere si ni mi the love will no longer be there ife na ko ni si ni be mo then I used to ask mo wa bere but when the two of you were coming together pe ni igba se mejeji fe wa di okan did you bring children to this home se e mu omo wa dani sinu le yi say no ori pe rara I think this is the time that love need to grow more and brighter pe akoko yi gan lo ye ki ife yi ki o dagba si ki o si ma wa tan si but why is that fire being dimming now that fire of love is dimming now ki lo wa de si na ife yi wa kan o to n di bye bye and the work of the devil ma wi pe ise and the work of satan ma ni ise satani ni man okunrin don't be attached to the apron of your mother or your father ba okunrin ma se so ara re mo iya re tabi baba re whatever your wife says or do at home I will go and tell my mother I will go and tell my father gbonko ohun ti iyawo re ba ti se nile mo lo so fun iya mi mo lo so fun baba I will go and report to your parents tabi ma lo fejo eso awon obi e it's an insultive word that can never please the lord o je oro ebu to je pe inu olorun ko dun si but today sugbon loni every home that is drifting idile to je pe o mi there will be stability amen I said there will be stability amen if there is no harmony between father and mother the children will suffer ti ko ba si alaafia to peye abi isokan laarin baba ati mama awon omo ni yo jiya re and you are the one that brought them to this world eyin gan lesi sokun fa won wa sinu aye yi at least for the sake of these children wa pa nitori awon omo yi gan let's endure one another e je ki a farada fun ara wa let's persevere e je ki a ni farada let that light fire of love be rekindled e je ki na ife yi ki a tun da and it shall be well with us yo si dara fun wa because we are going to there is to take responsibility for the life of these children tori pe a o jin ni ori awon omo won ye my brothers my sisters arakunrin arabirin mi I pray once again mo gbadura le nkan si every home that is drifting ai dile to je pe o tin mi today loni peace will be restored alafia yo pada si be happiness will be restored ya yo idunu yo pada si be and for our spinsters for our bachelors fun awon apon wa the grace to pray ore ofe lati gbadura and pray through lati gbagba yori adura God will give and grant unto you in Jesus name amen po lorun yo fi fun yin ni oruko Jesu shall we rise up to pray e je ki a dide fun adura father in the name of Jesus we bless your name this morning we are grateful unto you for what you have done for us today you have opened our eyes to see Lord, I pray in the name of Jesus, Heavenly Father, what we have heard this morning, devil, Satan, enemy, will not pick them out of our heart in Jesus' name. Amen. Father, in the name of Jesus, I pray every home that is drifting today, there will be peace in Jesus' name. Amen. Now, look inward now. Wow, you know, everybody. As married men and women this morning. Gege bi okunrin lobirin to wa ninu ile oko to wa ile laya. Where is my home suffering? Gbo ni idile mi tin jiya. Tell the Lord. Ba Olorun so. Here am I, O Lord. Emi re Oluwa. Where am I enduring instead of enjoying my marriage? Nibo ni mo tin mu igbeyawo mora niwon igba to je pe ye ki ma gbadun re ni. Pray unto the Lord. Ba adura si Olorun. Call upon him. Ke pe
So pray, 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 pray. Gbadura. You are not praying. Oh, gbadura o. Whereby you will tell the wife to do something and she will snub you. Nebe to ko ti so fa ya ko se nkan a ko si a ko yin mo se ni. Where the husband will say go to hell, my wife. O ko ma so fun aya wi pe ko ko re sohun. The children are suffering. Awon mo njiya. Because of this unity at home. Nitori aini isokan ninu idile. Pray this morning. Gbadura ni owo. Commit your family into the hand of the Lord. Fi idile re le Olorun lowo. Tell him to come and have a say in your home. So for Olorun pe ko fura re ko wa ma joga ninu ile re. And our youth, awon odo wa, our spinsters, awon apon, our bachelors, awon apon lokun ni lo bere. Commit your way into the hand of the Lord this morning. Efo na yin le Oluwa lowo ni owuro ye. Peradventure you have been looking up unto the Lord for a man or a woman. The grace to abide. Ore ofe lati duro. The grace to obey. Ore ofe lati gboran. The grace to do his will. Ore ofe lati se fe re. The Lord will give and grant unto you. Oluwa yo fi fun o. Pray this morning. Gbadura ni owo. Tell the Lord. Ba Olorun so. Help me, O Lord. Ran mi lowo Oluwa. This my family. Idile mi ye. I want it to be a mini heaven while I'm still on earth. Mo fe ko je ko da be ijoba re ni iwon gba ti a wa ninu aye. All the activities of the devil, Satan, enemy, Lord, remove them, cancel them in my family today. Gbogbo ise isu ninu idile mi Oluwa bawa mo kuro fagile loni. Where I've made mistakes. Ni gbogbo ona ti mo ti se asise. This is the month of mercy. Osu anore. Have mercy upon me. Sanu fun mi. Have mercy upon my family. Sanu fun idile mi. Have mercy upon my home. Sanu fun ile mi. Pray, tell the Lord. Gbadura so fun Oluwa. Amen. Amen. I told the pastor that he should not just pray for us alone, that individually and likewise as a family and corporately, that we must pray together for that teaching. Most of all, the shagutu ipe kawo ma gbadura fun wa lori eko ti a ti gba osugbon gege bi enikan kan gege bi idile ati gege bi gbogbo alapapo pe a nilo lati gbadura lori eko yi ti a ti gbo. Praise the Lord. Hallelujah. We need to know the genesis of this teaching. A nilo lati mo ibere pepe eko yi. And very soon we begin to use CAC Sunday school booklet. Laipe a ma bere si ni lo iwe ikeko ti ijo ti apostolic ti Christi. We will soon shift over to CAC Sunday school booklet. A ma yi sori iwe ti ijo apostolic ti Christi. And we want to prepare our mind for this. A si fe pese okan wa sile fun eleyi. There are some differences, or there is a little difference. Iyi iyato die wa ninu re. The one you are using now. Èyí tí à ń lò lọ́wọ́ yìí. Is from Christ, from the Deeper Life Sunday School booklet. Wo jẹ́ ìwé ìkẹ́kọ̀ọ́ ti Deeper Life. You know that Deeper Life is a teaching ministry. Ìjọ ti Deeper Life ó jẹ́ ìjọ tí ó ń dáni, ìjọ tí tó ń kún fún ẹ̀kọ́. And that's why we could see that there is a little difference. Ìdí ni tí a fi lè rí wípé ìyàtọ̀ díẹ̀ wà níbẹ̀. And it is the Sunday school teachers who suggested that we should study some topics related to family life. Àwọn olùkọ́lé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi tó mú àbá wá wípé kí a kọ́ ẹ̀kọ́ lórí ohun tí ó jọ mọ́ ìgbéyàwó Kristẹni. Because there are some pertinent issues that bordered on this.
Rather than seeking for counsel individually, they said it's better we really take time to study it before we do away with paper lives and the school booklets. Pray the Lord. Hallelujah. It's supposed to take just one Sunday, that is 1 week, but I suggested that we should spread it to 2 weeks, that is 2 Sundays, and within this interval you have the opportunity to go through it and study it properly. Then if you have any questions, you throw it open, we can treat it together. Which means we have this Sunday and the coming Sunday for this study. But unfortunately, many of our members are not here today because of the circumstances beyond our control. And by the grace of God, we will continue next week. And I hope we do enjoy it, isn't it? Because some people will be complaining that though maybe you don't have another topic to teach us, it's past tense you are now bringing to us. But she ain't saying be continue. As they are saying it, as if maybe we just continue. But some people will say, But some people will be watching the time. Uh-huh. Pray the Lord. Hallelujah. The word of God is new every day. Nobody is perfect. Is anybody? Nobody is perfect. As you have heard it, everyone who are men, where he or she is concerned. Lenny, today, for those that did not come, next week, come wa. Just appeal to them that next week they should make sure they are here. Because we want to go through this teaching and also pray over it. Because if our home is not in a proper shape that it's supposed to be, there's no heaven for us. Such a person should not deceive himself or herself. And all the youth of this church, come, we want them to know the truth marriage, concerning marriage. That it's not the pastor that chooses, not the prophet, not the Jew, and not the parents. One opportunity to really one lati shekene lati cancel the wabet kye ma so pe ara kun yen o sa gbogbo bank lo tin sise so oda ko ri be o. It's not like that. Eni to lo ba yan fun e, whoever the Lord choose for you, lo le mu yan dorun o. That is a person that will lead you to heaven. And if you fail to make heaven, pray the Lord. Hallelujah. Many troubles take place in the home. Divine counsel. And we also need divine counsel. So, not only our Father, you can say, but many things, my heart is not convinced, I will not say it. But I thank God for the Sunday school teachers. God bless them. I want for our Lord decide to pay. Oh, better keep pastor handle study. To pay, can you pay someone else in it? What is your pay?
ejo lo se igbeyawo e ba da lo ejo lo se igbeyawo pray amogboro mo jere sugbon by his grace he saying all these things from practical experience abeko nipa ore ofe olorun won so awon iriri won so awon ti won so e fun wa nipa iriri eni ti o ti igbeyawo enu e ledun sugbon o dun so ni somebody that is going to get married will be able to talk with coated mouths. Praise the Lord. Hallelujah. Ati re tun je pe iyawo e to ko so pe o ko soro o ja bi o so je o je sha na ni ti e o kikini ko wa se je ko wa so bibeli nu ko wa mura eja ko so pe omo mu shi ni mi tetele o pon kankan leni ma fi mama ma fi e pe ebi loko e se be ni pastor wa so pe that's right. Praise the Lord. Hallelujah. Mo fi Christi bo eni kankan wa conversations with Christ. Let's hold this teaching with importance. Both the married and even the singles and even the new married and those that are about to 100 years ago and even those that have been married for 100 years ago. All of us we need it. And it shall be well with us. It shall be well with us. Lekansi. Once again, I'll fear our little Lua Lua. We commit ourselves into God. Attend to the fair, then to fair, don't fuck up. And the expectant one, attend to don't fair, yeah. The expectant lady and the men, attend to touch a fair, be ya wo. And even those that are about to be married, attend to be ya wo. And those that are married, be Lua. That God, ore of fair, that you could talk for me. Let your grace be sufficient for me. I be ore of fair, Lord, go. Is it not the grace of God? That issue concerning your children is not a small thing. I've seen somebody that after marriage, and the husband said, this is not the issue of children now. Don't fuck. And they were dragging it. Said, it's not the issue of children now. After marriage, I saw somebody. Said, having intercourse is not a food, so hold yourself. So many things like that. Hello, some people, some will say just one issue is enough. Hello, some will say just two issues. All these things we need prayer and counseling. Amen. Let's commit ourselves to the hand of God. All of us we need prayer over all these things because we don't want to make mistakes. We don't want to fall. We don't want to have impossibility. We don't want to labor in vain. We don't want to labor in vain. We want to make heaven. So therefore let us pray. We have heard a great word. Don't let us take it with levity. Let's pray. With Christ, let us pray. Let the bachelors pray. Let the singles pray. Let the couples pray. Ki awon opo apo ko gbadura ki awon ti won si gbeyawo ko gbadura awon tun gbadura fa omo wa Oluwa ma je ka awon omo mi gbe egun elegun. I'm going to pray for our children that father don't let my children take marry wrongly. Ma je ka awon omo mi sileya. Don't let them enter a wrong home. Don't let my children enter a wrong home. Don't let them marry wrongly. The right husband, the right wife, father choose for them. And those that have been looking unto God for good children, father give unto them. For this is a month of mercy. Lord, have mercy.
gbogbo igbeyawo Tommy, Oluwa tun se. All the marriages, all the home that is shaking, Father, Lord, amend them. Oluwa wonu igbeyawo mi lo. Lord, enter into my marriage. Wonu igbeyawo mi lo. Enter into my marriage. Wonu igbeyawo mi lo. Enter into my marriage. Urika sairi kusoko bashiri kusoko beshida katoko beshida ba. Rakurika siri kusoko beshida katoko beshida. Rakurika siri kusoko beshida katoko beshida ba. Rakurika siri kusoko beshida ka. Rakurika sairi kusoko beshida ka. Siri kusoko urika siri kusoko beshida ba. Urika sairi kusoko beshida katuba. Rakurika siri kusoko beshida ba. Siri kusoko beshida ba. Rakurika siri kusoko beshida katoko beshida. In Jesus' name we pray. Amen. Our Father, we thank you once again this morning for the revelation of your heart, revelation of your mind, revelation of your will and wish for our families. Our Father, accept our praises today in Jesus' name. Amen. Heavenly Father, I pray today for our spinsters, for our bachelors. I pray in the name of Jesus Christ, you will not mischoose in Jesus' name. Amen. Heavenly Father, that man, that woman, that will be your partner in the presence of the Lord, and even to heaven, the Lord will choose for you in Jesus' Amen. Name. Our Father, I pray for all the already married. Father, we want you to rule, to reign in our homes. Even as from today, Lord, come into every home this morning in Jesus' name. Amen. Every home that devil, Satan, enemy have scattered. Lord, I pray, this is the month of mercy, in your mercy, in your compassion, there will be amendment in Jesus' name. Amen. And today I rebuke devil, Satan, in every godly home this morning in Jesus' name. Amen. Our Heavenly Father, as husbands, the resources we need to be that real husband, Father, to sustain our families, give and grant unto us in Jesus' name. Amen. Our wives, humility, courtesy, needed from you by the Lord God Almighty. Sarah was calling her husband my Lord. And there is an example here too. Our mother in the Lord will say, I've not told my Lord. Father, I pray. All these things we are learning, we are seeing. Father, I pray in the name of, give us the grace to be doers of them in Jesus' name. Amen. Thank you, Father. Thank you, Lord. Because I know you have answered us. Thank you. In Jesus' name, I pray. Amen. Praise the Lord.